gbọ̀ngbọ̀n lọ létòlétò alájẹrí tàjẹ́ ṣe jàbàtà dùn wọ́n lárinrin nílùú jàbàtà. Ó ń gbọ̀ngbọ̀n lọ létòlétò alájẹrí tàjẹ́ ṣe jàbàtà dùn wọ́n lárinrin. Ìlú jàbàtà dùn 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 ó dára kò láfiwé ìlú rere ni ìlú alálùbáríkà o gbogbo wa ló ń ṣoríire aboyún ilé ń bí wẹ́rẹ́ ìlú jàbàtà ti dára jù kò láfiwé. Ìlú jàbàtà dùn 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 ó dára kò láfiwé ìlú rere ni ìlú alálùbáríkà o aboyún inú ń bí wẹ́rẹ́ gbogbo wa là ń ṣoríire ìlú jàbàtà ti dára jù kò láfiwé o. Ọmọ jàbàtà ó ń gbọ́gbọ́n lọ létòlétò alájẹrí tàjẹ́ ṣe jàbàtà dùn wọ́n lárinrin nílùú jàbàtà. Ó ń gbọ́gbọ́n lọ létòlétò alájẹrí tàjẹ́ ṣe jàbàtà dùn wọ́n lárinrin. Ìlú jàbàtà ìlú tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ìlú jàbàtà o eku ń ké bí eku ẹyẹ ń ké bí ẹyẹ ọmọ jàbàtà ìlú tó dára ní. Ìlú jàbàtà ìlú tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ìlú jàbàtà. Àánú ní ọ̀dà báyìí ẹ gbà mí ṣé bí tún fẹ́ mi ló fọwọ́ bàbá yìí kí ló ń ṣe ẹgbẹ́ náà òtún mọ bó ṣe ń domi mú. ọkọ mi láwo ṣé ọmọ yẹn tí mo kà bá ṣe jẹ́ díẹ̀ máa fi kọlà sí ẹ lára máa fi kọlà sí ẹ lára. Àǹtí Kíkẹ́ kí ló dé ìgbà wo lẹ́dí kìnìún tẹ fẹ́ pọ̀ mọ́ yìí jẹ́. ṣé bẹ́ẹ̀ ló bá rí Àlàkẹ́. Ẹ jọ ṣé ẹ̀yin lẹ fi ẹ̀mí sí ọrùn ẹ̀ ẹ wá sọ̀rọ̀ ayín dọ̀lọ́n. jọ ń torí Ọlọ́run ọmọ ọ̀dọ̀ lásán kí n wá filẹ̀ kó máa jẹ gàba lé mi lórí ṣé mo máa wọn tó bí. Àǹtí Kíkẹ́ mo fẹ́ kẹ́ mọ̀ pé ọmọ tí ìyá rẹ̀ ò dárò ìyá rẹ̀ ń dá nǹkan míì o. Ẹ̀bẹ̀ Àdùnní ẹ̀bẹ̀ dáadáa tádùnní bá ti gbà tó bá ti foríjì ó tẹnu ṣùgbọ́n tádùnní ò bá lọ gbà ó léwu o. sọ alágbára lọmọ yẹn. Àǹtí Kíkẹ́ mo sọ fún yín mo lọ́mọ tí ìyá rẹ̀ ò dárò ìyá rẹ̀ ń dá nǹkan míì o. ìmọ̀ pé bí ó ṣe rí rèé ìmọ̀. Ọmọ jàbàtà ọmọ tó fi ń tọrọ ọmọ alálùbáríkà lọmọ jàbàtà kò gbèrè pè rárá olóríire lọmọ jàbàtà ò tẹ́ bá bí mi léèrè máa rí sọ ọ̀rọ̀ Mama tá aqui, vai ser. Vamos saber como é. Ṣé o sì fún wa pẹ́ jù báyìí? Ọ̀dẹ̀ ní kẹ̀lẹ́ ìdílé ìdílé kẹ́ ọ̀nà àti ìfún gbé mi sí i. Làbákẹ́ kọ́ ni mo lọ. Làbákẹ́. Mi ò wá. Ìjọ mẹ́ta, mọ́mí ńkọ́, dáàdì ńkọ́, everybody ńkọ́. Kí ló wá ṣe mí báyìí? Ilé boyfriend mi. Boyfriend, àwọn ọmọ kékeré ìpẹ́ dàgbà. Báwo ni màá jẹ? Yes ma. Ìjọ mẹ́ta, pẹ̀lẹ́. Kí lorúkọ tiẹ̀? Ọlátúnjí ni ma. Wow, what a nice name. Ṣé ọmọ bíbí ìlú iná dẹ̀ ni àbí? Ìlú náà ni, Jàbátá yìí náà ni, Jàbátá ń bí náà ni. Are you for real? Yes ma. So, àdúgbò ìbò wa ni o. Ohun tí mi ilé ìtàwá náà ni. Are you serious? Wọ́n ti ẹ̀ ṣáàtẹ̀ kúrò lórí. Anyway, mo mọ̀ ń jáde. Tí bá ti dé láti sí mo lọ máa kí mọ́mì. Tọ́kì mo rí ẹ ní. Tí bá ti dé mo máa kí wọn. All right, kẹ́tí kí ara yín. Yes, man. Sister, right? Very joking. Nice girl. Àwọn lójú ọ̀nì yẹn o. Àwọn lójú ọ̀nì. Àǹtí Kíkẹ́. Tẹ́ bá bí mi lè máa rí sọ. Àbí kí n gbẹ́ pàwọ̀ ẹ̀bà. Ọjà ọmọ rẹ̀ bẹ́ẹ̀ kí dẹ̀rọ mú kò fún yín. Alákẹ́, ṣebí mi mo nìkan mi. Tébí bá ń pa mí, màá sọ má wọ̀rẹ́. Àǹtí Kíkẹ́ ọkọ yín ńkọ́. Wo olórí burúkú ẹ̀ wà lè kọjá rẹ̀. Ọkọ yín lẹ́ ń pè lólórí burúkú.
àbúrò ṣé kí n má parọ́ tẹ̀ èmi àti ẹ ti dàrú fúnra wa. Èmi ò fẹ́ Ọmọládé mọ́ mi ò fẹ́ mọ́. Ó tó yẹn. Ṣùgbọ́n tiẹ̀ ní pé tí a bá máa jẹ ọ̀pọ̀lọ àjẹ́ ìtòlẹ́yìn wo ọmọ bíbí ìlú Jàǹbátà yìí tí mo mọ̀ délé ni mo fẹ́ lókùn tí mo fẹ́ báyìí. Yẹn náà dáa. Ọlọ́run máa pèsè ọkọ tí ń fún. Àmín. Máa pèsè ọkọ alálùbáríkà. Àmín jàre àbúrò mi. Ok, báwo ni kò bí tí mo sọ fún yín pàjọ máa lọ? Jẹ́ kó di bí ọjọ́rọ̀. Àwọn abẹ́. Tẹ́ bá bí mi léèrè máa rí sọ ọ̀rọ̀ nípa ọmọ Jàbátà ọmọ tó fi ń tọrọ ọmọ alálùbáríkà lọmọ Jàbátà kò gbèrè pè rárá. Auntie, I share a call. Okay, just enter like that. Ibo lẹ ti ń bọ̀, ibo lẹ ń lọ. Mo wá kí ẹ ni. Ọ̀dọ̀ mi. Now. Are you serious? Mo wá kí ẹ ṣé mi lè wá kí ẹ ni. Ẹ máa kújọ́ mẹ́ta. Àbí o. Ọgbọ́lé ń kọ́ mà. Kí ni kí wọ́n bá yín báyìí kí ni jíjẹ mà? Má wọrí jàre. Kí wọ́n tọ̀ bẹ̀rẹ̀ tí ń gbà yín kọ́? Má wọrí. Kíkẹ́ ń kọ̀. Ṣé kò dágbére fún yín ni? Pé. Fóun travel lọ sí Ògbómọ̀ṣọ́ náà. So máa tó bá ọkọ̀ tó dé báyìí. At least ẹ kò dé lọ́la. Yes na. Ẹ kò dé lọ́la. Yes na. Who's gone? Orí pọ̀. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ó fẹ́rẹ̀ kù mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Àǹtí. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ó fẹ́rẹ̀ kù mí ni! Ó fẹ́rẹ̀ kù mí ẹ gbà mí! Ẹ gbà mí! Ẹ máa gbà mí. Ẹran máa ṣe ni. Ó fẹ́rẹ̀ kù mí ni! Ṣé boyfriend and girlfriend ní ìnà tó dé? Rárá, ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ ní ìjọ fẹ́rẹ̀. Ẹ̀gbọ́n ìyàwó wà láti díbò Ó fẹ́rẹ̀ kù mí. Kò yé mi ẹ gbà mí. Ó fẹ́rẹ̀ kù mí ni! Láti ilé. Kí ló dé kí ló ṣẹlẹ̀? Kò yé mi náà ẹ máa gbà mí kẹ̀. Who know what this is? Ó Kò yé fẹ́rẹ̀ yín kù wọn mí. lọ́kàṣọ yẹn ní kò yé yín. Ẹ lẹ sọ̀rọ̀ báyìí. Ìkà òpè ṣìkàṣìkà máa ṣèkà Kí ló ní mo bọ̀ ọ̀bẹ̀ sí mi? Kí ló ń bẹ̀ mí fún? Kí ló ń bẹ̀ mí fún nìsín? Ó ti ṣe tójú ojú ẹ̀ ti wálẹ̀ nìsín. Tó ò bá bẹ́yìn méjèèjì nílé, káwọn aráalé pé lé yín lórí. Ṣo fẹ́ sọ fún mi wípé o tún lásọ wò? Ṣé kò gbà mí gbọ́? Etí obìnrin mi, ǹjẹ́ dẹ́rù ẹ̀ wò? O lè dẹ́rù ẹ̀ wò, o lè dẹ́rù ẹ̀ wò. Tó bẹ́ẹ̀ fi gbà gbọ́, ọbẹ̀ wà nílẹ̀ ẹ̀kọ́ ni. Tó sọ fún mi pé ìwọ́gò ṣe tá àti jẹ̀kọ́ ni. A ní gbọ̀ọ́gbọ́. Orí bẹ́ẹ̀ sábà bọ̀rẹ́ rẹ̀ máa ń bẹ́ẹ̀. Orí bẹ́ẹ̀ etí obìnrin mi. Ètò obìnrin ni kíni? Ètò obìnrin ni kíni? Òun wá aṣọ àbúrò, ó tún fẹ́ mọ wá aṣọ ẹ̀gbọ́n. Ó lójú kòkòrò pé ìtẹ́ ẹ̀ mọ́. Ọ̀rọ̀ ẹgbẹ́ tẹ̀ wá fẹ́, ó ti sú mi. Kí ló dé? Àwọn ọ̀sán wá gbẹ̀rì mi jẹ́ báyìí. Ìgbẹ̀rí ẹ̀ jẹ́. Kí mo fẹ́ fi gbẹ̀rí ẹ̀ jẹ́ o? Sábà bọ̀rẹ́ rẹ̀ dákun kò rí bẹ́ẹ̀ gbà mí gbọ́. Làbákẹ́ bá ń bọ̀rẹ́ rẹ̀ Làbákẹ́ bá ń pè é. Làbákẹ́ wà. Bá ń pè é. Sábà ti jù. Kí ló tún kù? Ní àti fẹ́ gbọ́. Ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe náà. Ojú ẹ̀dẹ̀ ti dá. Làbákẹ́ kò rí bẹ́ẹ̀. Mo lè wá ṣe rí. Ọlọ́run nìkan ó lè ṣe láàrin ìgbà tó wà lẹ́yìn. Ẹ̀pọ́ náà máa sọ̀kalẹ̀ látọ̀rin wá wá ṣẹ̀rí ẹ̀. Ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀ ṣe sùúrù. Bàbá kò ṣe sùúrù bá Àlàkẹ́ bá mi pé ọjọ́ tó bá sọ pé ó yá ṣé mi fún un. Bó ṣe ń jẹ bíbọ̀ ló ń jẹ sísun. Lára mi yìí náà ní o, ó wá lẹ́gbọ̀n mi ló kù. Tí èèyàn ń dà. Kí ni kò rí bẹ́ẹ̀ jẹ́ ìsọ̀rọ̀? Kí ni kò rí bẹ́ẹ̀? Ó ṣe tó fẹ́ ṣe. Ta ti fẹ́ gbọ́? Kò sí. Ìwọ tún jí. Àti òun èèyàn mi jẹ lórí kíní tó mo kàn yọ bí kan. Ìwọ lórí ẹ̀gbọ́n mi. Àti bá ló yá ṣé mi fún ẹ sọ̀rọ̀. Làbákẹ́, mo bínú ẹ̀. Ọbẹ̀ ti gé ọmọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ nù. Ọbẹ̀ ti ṣe ní tí ó ṣe. Ọlọ́run ó ṣe èyí tó dáa, Ọlọ́run bá wa yanjú ẹ̀. Ọlọ́run bá yanjú ẹ̀. Lọ́dún wo? Ó ṣe sùúrù. Mi ò lè Àlàkẹ́, mo respect rẹ mo fi padà o. Àìjẹ́ bẹ́ẹ̀, ìní padà o. Ọláìmọ̀lẹ̀ ọ̀rẹ́ tó wà láàrin mi àti ẹ ló jẹ́ n padà. Tó bá jẹ́ ọ̀nà ò lè gbarú ẹ̀. Àlàkẹ́ lẹ́pà,
ó yẹ kó mọ̀ mí èmi kò jẹ́ gbà á mo ti gbèjà ẹ̀ ìwọ náà mọ̀ mí o pé èmi kan jàbátà kan lórí bẹ́ẹ̀ ó ṣe sùúrù ìdáhùn ó ṣe sùúrù ọlọ́wọ́ yanjú ẹ̀ ṣe sùúrù ó ṣe sùúrù ó mọ̀ pé mi kò jẹ́ gbà. ọlọ́ba yẹn yanjú ẹ̀ kí ẹ̀ ti yanjú rẹ o mi ò ní gbà o. ó gbà mí. Làbákẹ́ tó o sì mọ̀ wípé bí ẹ̀gbọ́n ni Kíkẹ́ jẹ́ sí ọ ẹ ṣe sùúrù sọ̀rọ̀ yìí ṣé o pé òkú kì í wó ruru káwá ruru o pẹ̀lẹ́ báyìí sì la máa fi ń pa àmúkúrú pẹ̀lẹ́ ìdí nìyẹn tí mo fi ránṣẹ́ tó ṣe Túnjí kó tiẹ̀ wá kó já sọ bọ́rọ̀ ìkàmú bọ́rọ̀ ìṣèlú ń gbọ́ Túnjí bóun ni wọ́n náà ṣe ṣe láàrin àwọn ẹ̀gbọ́n àtàkùn. Mọ́mì ẹ lè jẹ́rìí mi ǹjẹ́ ṣe báyẹn pẹ̀lú ìfẹ́ tí mo ní sí Làbákẹ́ wọ́n tún wá ṣìtì lẹ́yìn ẹ̀ ǹjẹ́ ṣe irú ẹ̀ irú láti kẹ́ ń pamọ́ mi o tí mo lè láti tèmi àti Kíkẹ́ kò dáa o kò dáa àti Kíkẹ́ kò dáa o. èmi parọ́ mọ́ ẹ. yes of course èmi parọ́ mọ́ ẹ. èmi parọ́ mọ́ ẹ. Kíkẹ́ lójú mi ọ̀ọ́tí ẹ̀ bẹ̀rù mi pé mo wà lórí ìjókòó ẹ ṣe sùúrù ẹ̀yọ́ ọmọdé yìí ẹ ṣe sùúrù. mọ́mí ẹ má bínú ma ẹ ṣe kí mo fojú dín mọ́mí ò ń parọ́ mọ́mí ní. ṣé fẹ́ dáhùn ìmọ̀sí Làbákẹ́ rú ni fẹ́ dáhùn ìmọ̀tàbúrò mi rú nìyẹn mọ́mí irọ́ ló ń pa. Túnjí dákun wọ́n bínú ṣáàfi sọ̀sùn kò fi para ìwọ sàmọ́ lọlé bọ́rọ̀ bá ṣe jẹ́ ìmọ̀ ránṣẹ́ sí ọ̀ṣọ́ ti gbọ́ dákun mọ́ bínú. láre mọ́ bínú. ẹ mọ̀ ṣe sùúrù. mọ́mí nǹkan tó yẹ náà nìyí. kí ló máa ń ṣe yín báyìí ná dákun dídé kẹ́lẹ́ wọlé kẹ́lẹ́ wá fún mi jáde. mọ́mí nǹkan tó yẹ lórí wọ́n ṣe fún yẹn. ìwọ bá ń kí ìyá rẹ lé ilé o. ìkà ọ̀pẹ ṣìkàṣìkà máa ṣèkà mọ́. ìgbọ̀ ìgbọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́ o. owó mọ̀ pé wọ́n ṣe gbọ́n lé ọkàn báyìí náà wọ́n ṣe gbọ́n lé ayé. ọ̀rọ̀ mi ò yí ọ. kò yé mi. tá a bá dàbí ọgbọ́n a lè fìdí ọ̀rọ̀ múlẹ̀ o. òwe ló ń pa látàárọ̀ kí ló wá ṣẹlẹ̀ gan-an sọ fún mi gbọ́. bí ò bá yí gbàgbé tiwa. ìkà ọ̀pẹ ṣìkàṣìkà máa ṣèkà mọ́. jọ kí ló wá ń bẹ̀ mí fún gan sí kí ló tó yín pè mí pé fẹ́ rí mi èmi ṣáà níwájú ẹ̀ kí ló fẹ́ sọ. àti Kíkẹ́ ẹ̀yin náà mọ̀ ìyà tí mo jẹ láti ọjọ́ yìí ìyà ìmọ̀dí ni ẹ ṣàánú mi wọ́n ní kí bá dẹ̀ mọ́wọ́ wẹ̀ wọ́n ní abágbà jẹun ni mo ṣe tán àti ṣe ti yín mà ẹ dákun. ọ̀rọ̀ má di ẹ tí ẹ ò máa wòdì ìyá ẹ ló máa ṣá ìwọ mọ̀ pé tí igi máa tẹnu mọ́gi igi máa ń gùn ni mo wá ń bọ sọ mo fojú sọ mo fara sọ wá yí mi nípa lápòlò ìgbà tó ti wá ló ṣe tán sì tó fẹ́ ṣe tí mo fẹ́ ṣé ó ti ní ẹ wá àbó tọkàn ẹ wá ìwọ nu gbogbo ẹ. ó ti gbogbo ara mi wá ni ó ti ní mo tọkàn mi wá ni mà. ó ti ní ẹ wá. bẹ́ẹ̀ ni mà. ó ti ní ẹ wá. bẹ́ẹ̀ ni mà. ó dáa o ó wá dijọ́ ò báyìí o. mọ́ṣáláṣí lè mi ò níbi tí mò ń lọ any minute from now ma. any moment. bẹ́ẹ̀ ni mà. ìgbà tó bá ti wù mí lómi yẹn o. bẹ́ẹ̀ ni mà bẹ́ẹ̀ ni mà. ìgbà tó bá ti wù mí bẹ́ẹ̀ ni mà ṣáàpì rẹ. bẹ́ẹ̀ ni mà. ìdègbè ọmọ dáadáa ni wọn. thank you ma. ọmọ dáadáa ni wọn náà ṣe pé wọn náà ṣe máa gbórí dúró. ìkà ọ̀pẹ ṣìkàṣìkà máa ṣèkà mọ́. My epitome of love, my paramour, my treasure. ṣeré oṣù mo ti wá ipò ti jansen ìgbà tí mò ń fojú sọ tí mò ń fara sọ tó wo bẹ mo kì í mo sàásàásà ó ní wọn á bí mi pé ṣé ọdẹ ló kù ní àbágbé bọ̀ ẹni ìwé mu láìpẹ́ tẹ̀tí rẹ̀ ó ti já ara ẹ̀. ẹ kò kí n ṣe báyìí ibi mi náà já ó gbà làákàyè ni èmi náà fẹ́ ṣọ́ ṣe ni ẹ kò lè understand. mo ti tún understand ẹ. Kíkẹ́ lọ́mọ tí mi ní. mo ti mọ̀ pé tèmi náà ló máa ṣe last. Come on, as I'm looking into your eyes, I see my paradise. Come on. ẹ kú iṣẹ́ o. olùdókòwò mi kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀. kí lẹ̀ ń gbọ́ fẹ́ fara burúkú balẹ̀ kí lẹ̀ ń gbọ́n sí. lójú iná ti jà báyìí lójú tó báyìí. èmi ń mọ̀ ọ́ mọ̀ pé bójú bá fara balẹ̀ yóò rí mú. gbogbo gbìyànjú gbìyànjú ti bẹ́ẹ̀ yìí. sùúrù la fi mú báyìí. ṣé ti wá sí báyìí. ọmọ gidi ni ó gbèrègbè rárá ọmọ jàbàtà ọmọ gidi ni ẹ má má tó rárá ọmọ jàbàtà ọmọ gidi ni ẹ má
labalábá onígbàsọ ìlú oníwà níjèrè jàbàtà lọmọ òbí sàgbọlá ọmọ arọ́lá yan ọmọ arọ́lá